dúpẹ́. ẹwàgà Adébáyọ̀ ló lọ́jọ́ bí tòun lónìí o. mo ní àgbẹ̀ tí ń gbére pàdé ológun máa gbére pàdé ológun mọ́ o. àlùkò tí ń gbére pàdé ọlọ́sà ilé Adébáyọ̀ ni ó mọ̀ ọ́ gbé lọ. ilé Adébáyọ̀ ni ó mọ̀ ọ́ gbé lọ. Adébáyọ̀ ó ní ọjọ́ orí ń joyè láyé ògbégbá ò bá wọn lọ àtàrí ń joyè lọ́rùn ògbégbá ò bá wọn lọ orí àpẹẹrẹ ọlọ́jẹ ẹgbà àmẹ́bọ̀ olóògbé ọdẹbí ire ó ti yàn pínre ní tirẹ̀ òpè ní ìsọlá òpè ní ìsọlá ta ló wá rán mi sí ọmọ bí ìdùnnú rẹ pàtàkì ìdùnnú rẹ níbi ọkàn rẹ. Olúwaṣeun ló ní ìmọ̀ kí ọ ní gbèjègbèjọ ó wá ní ìmọ̀ ṣe ládùúrà wípé iwájú lọ́pọ̀ ibi tí ń ré sí iwájú ni kó o máa lọ òjò rẹ̀ kó paná èkó rí ọmọ aráyè wá nípa náà fìtílà rẹ̀. Adébáyọ̀ èmi wá mọ̀ bí wọ́n ti ń kílé bàbá tó bí ọlọ́mọ tí wọ́n fi ń kawọ́ lé lọ́wọ́. Adébáyọ̀ Ùsì Èkìtì sánilé Ùsì Èkìtì sánilé bàbá tó bí ọlọ́mọ gangan. ilé ọmọ olókè méjì takọtabo lójú ọgbọ́n jíwájíwá ìlẹ̀kẹ̀ ìwọ lọmọ abúlé sówó ọmọ onígbòrò àró ọmọ amáwo owó orídà ọmọ ìtagbùrù nílé ọmọ ìtagbùrù lóko ọmọ ìtagbùrù ní gbangba ilé ọmọ aláyélúwà ọmọ aláṣẹ ìkejì òòṣà. Bàbá miracle bàbá favour bàbá testimony bàbá tó dá bàbá onírúurú olúwa ire mo ní orí lolúwa fi ọ́ ṣe onídẹ̀ẹ́nilẹ̀ rárá onídàrú káfẹ́ bí ò wá ní fọjọ́ lọ́jọ́ lọ èmi ò wá lè sọ òyìnbó. Olúwaṣeun ayẹyẹ lọ́dọ̀ ọ̀kan lónìí mọ̀ sọ ní Gẹ̀ẹ́sì pé mo breakthrough on your path mo mọ ní iye àkáǹtì òjè many happy returns happy birthday